lọ́rùn. Aláìní tó mọ́ sí rí ìgbàkigbà mi ò máa ṣẹ ni. Ọgbọ́dún o, aláìní tó ọgbọ́dún o sì kú àṣeyẹ. Aya ìlẹ̀kẹ̀ o, kẹ̀kẹ́ ṣe bí ọkọ rẹ̀ náà ni. Ọ̀rí ọdọọdún ní láṣọ lọ́gbọ́lọ́gbọ́n. Ọdọọdún ní kan tó lọ́gbọ́lọ́gbọ́n. Ọdún kan wà ní ilé ká má ṣe rọ́mọbì lórí àtẹ. Ọmọ bẹ́ẹ̀ ìran ọ̀bẹ níbẹ̀ ṣu. Bẹ́lẹ̀ tí a sì mọ bẹ́ẹ̀ náwó. Ọ̀rí Àjíkẹ́ dúpẹ́ lọ́wọ́ orí o. Dákun dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ̀ gangan. Ọ̀pọ̀lọpọ̀ sọ́dún tó kọjá o. Àjíkẹ́ ọ̀pọ̀lọpọ̀ sọ́dún tó kọjá. Orí wọn ti kú wọn ti lọ wọ́n sì lọ́rùn àrè mọ́ bọ̀ o. Àwọn òfin ọmọ o. Amòfin tó ń gbọ́ lọ́wọ́ bàbá ni. Alájíkẹ́ o. Àjíkẹ́ ló gbóhùn ẹnu mi. Kọ̀ọ̀rẹ́ ló rán mi wá o. Kọ̀ọ̀rẹ́ ló pè mí sórí aago. Ló ní Àyìnkẹ́ Akéwì o. Àyìnkẹ́ Akéwì tó gbòde. Kí ní sọ́jọ́ bí aya mi korí jẹ́ òpẹ́ láyé. Pé aya rẹ ló jẹ́ o. Pé aya rẹ tó fi ó dá sọ́kọ́ ló jẹ́ o. Wá ní kíkú mọ́ pẹ́ Alájíkẹ́. Káàrún má ṣe Alájíkẹ́ o. Wọ́n ti wọ́n dúró kún o. Orí Àjíkẹ́ ó dúró ta. Òfin kalagbá nínú omi orí kò máma rẹ níbí rẹ. Kò rẹ níbí rẹ ìfẹ́ òun. Pé bí epo ní jẹlẹ́kù. Orí bí odò ní sòun wẹ̀. Kíkí ti máa rọ́ lórúfẹ́ mi. Àjíkẹ́ o. Adé ò fẹ́ bí ewé pẹ́pẹ́ ti pẹ́. Àjíkẹ́ tó gbó bí olúkòkò ti tò ó. Ṣẹlẹ́dùmarè ọba láṣẹlẹ́dùmarè ọba àtijọ́ péjú ṣe tẹ̀mí ni. Ìyá dára sí mi ṣe bí ìwọ ni ń pé ń. Ìyá tèmi tọ́pẹ́ ṣe bí ìwọ ni ń pé ń. Oríire ọmọlọmọ rẹ kúkú ṣe orí gangan. Mo ti wá sọ lóyè àtúbọ̀ péjú ṣe tẹ̀mí sí. Àjíkẹ́ o. Àjíkẹ́ láti máa gbóhùn ẹnu mi o. Pápánbárì ó rán mi lórí àwọn bàbá rẹ̀. Lọ́sí ìyá o. Sọ́ọ̀lì mọ́nì tó bẹ́ẹ̀ yẹ ni. Ìbò òkú nílé o. Wọ́n nílò òkú Àṣàkẹ́ o. Láyé tán wọ́n ní ṣé kí wọ́n máa nì sórí àwọn bàbá rẹ̀ gangan. Ọmọ ológun Àṣàkẹ́ ọmọ àràmọ̀ rẹ̀ dẹ́ni. Ọmọ abomi aṣọ kíkì. Mo ní bẹ́ẹ̀dá náà ni mò ń pè lọ́wọ́. Ọmọ wọn nílùú Òwò. Lóògbó ni wọ́n forí sílé bàbá tẹ̀yìn. Mo jàjàjà kókó yín lọ rí. Ogun bá gba wájú ogun atẹ́ni. Ogun bá wẹ̀yìn kò rọ́nà lọ nílé àwọn bàbá rẹ̀ gangan. Mo tàkà lè ń pè o. A lè lu ọ̀yà. Ebi tàpá ni wọ́n bàbá yín ti tẹ̀ wá lọ́jọ́ sí. Èlú ọ̀yà ọ̀gọ̀gọ̀ mo rò ló yà. Ìgbà lówó lọ́wọ́ máa bá tàpá lọ bí mo sì lówó máa padà bìrìbìrì. Bí kí babaláwo rán ní kókó ni. Ó kí kò ní ìgbónú lójú kókó o. Bí tí tàpá tí mo ṣe ni. Màá ṣe tàpá wọn ò náà kó. Káfí náìtù, àkùtù náìfù, wáyà sábàtà. Ìkíní gbèsè kíní. Ẹkìní ó lọ jò ó jẹ́ o. Alájíkẹ́ o. Ẹkìní ó lọ jẹ gbádùn ara wọn. Tí ó tàpá wọn lè dò. Ọwọ́ tàpá wọn lè wẹ̀. Láti nínú tàpá wọn jẹ dúró. Ìwọ̀n kọ̀ọ̀kan yọgi kọ́yọ̀gò kan ìlàjà. Òkú tàpá wọn sòrò ṣe ẹlẹ́ tàpá wọn sì má dùn gbàǹgbà. Ọjọ́ tàpá bá kú wọ́n ní wọ́n wá fara oyin. Ó tutù òwú wá. Wọ́n gbélé lókì ìjọ. Ilé tutù òwú